Adémọ́lá Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o, àóyè o, Olúwa máa ṣeun o, ọ̀rọ̀ rẹ̀ máa dáyọ̀ o, ọ̀rọ̀ rẹ̀ máa dáyọ̀ o, àóyè o, ọ̀rọ̀ rẹ̀ máa dáyọ̀ o. Bàbá náà sì kú ọdún o, sì kú yèédún o, àóyè o, ọ̀rọ̀ rẹ̀ máa dáyọ̀ o. Wọ́n ní orí tí ó bá dádé inú agogo idẹ ní ti wá, ọrùn tí ó wé jìgbà ìlẹ̀kẹ̀ ṣe bí nínú agogo idẹ náà ní ti wá. Bàbá ìdí tí ó wọṣẹ ẹ̀gbin aṣọba tí ń tọ̀nà yìnrìnyìnrìn ìṣebí nínú agogo idẹ náà ní ti wá. Adémọ́lá Lukman gbéra nílẹ̀ ọmọ Adébímpé ojúmọ́ ti mọ́. Dákun Bánjí Násírì Adédòyìn ọmọ Adébímpé ó jàre, tòró ní níṣọjọ́ bí bàbá àtọmọ gangan abẹ́rì pó tọpẹ́. Àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ ọdún dùnú ọdún ire ọdún owó ìgbà ọdún kan mọ̀mọ́ ni. Happy birthday to you o Adémọ́lá Lukman Ọlámilékan Àtàndá ọmọ Adébímpé tí ń ṣọjọ́ òbí lónìí o. Happy birthday to you o Násírì Adédòyìn Fọlọ́runṣọ́ Ọlámídé Àtàndá ọmọ Adébímpé. Kórí jẹ́ kẹ́ ẹ gbó bí olúgbogbo tí ń gbó, kórí jẹ́ kẹ́ ẹ gbó bí olúgbogbo tí rí bò, kẹ́ ẹ fọwọ́ páwó kẹ́ ẹ fèrègì ìjòbí lọ́lá Ọlọ́run ọba. Ẹ wá ní fi tọdún èyí ṣàṣemọ ẹ ní báwọn kánjú kú, ẹ ní báwọn ọ̀nàjà wéréwéré, ẹ̀yin ó mọ̀mọ́ ní báwọn ọ̀nàjà wàràwàrà lọ́lẹ̀ Elédùmarè ni. Mo kí bàbá àtọmọ tí ń ṣọjọ́ òbí lónìí gangan, ṣèbó ní gan lọ́jọ́ tá a bá Adémọ́lá Lukman Ọlámilékan Àtàndá sílé ayé, òun gan wá bímọ sílé ayé lọ́jọ́ bí ẹ gangan. Ó bí Násírì Adédòyìn Fọlọ́runṣọ́ Ọlámídé Àtàndá náà sílé ayé. Kórí jẹ́ kẹ́ ẹ pẹ́ lónìí lẹ lékún nínú owó, lẹ lékún nínú ọlà, ẹ tún rọ̀gbọ̀kún nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́n ọba. Ọlẹ́yìn ò wá níwọ̀ mi, òkìkí yóò níwọ̀ kú. Ẹ ṣọdún èyí ẹ tún máa ṣe tẹ̀mí ìtòwótọmọ lọ́wọ́n ọba. Ẹ jẹ́ ẹ wá ṣe wéré kí n bá yín délé bàbá tó bí yín lọ́mọ, àmọ́ kí n tó mọ̀ lọ ẹ jẹ́ ń délé. Adémọ́lá ọmọ Adébímpé mo mórí kí àwọn màmá tó bí ọlọ́mọ gangan. Ọmọ àríyọ̀ ní ọmọ àríṣẹ̀ ògbómọ̀ kẹ́sẹ́ jẹ́jẹ́, mo rí òkú ẹlẹ́ni ní ọmọ yèkùn mọ́ ni, ọmọ bówẹ̀ èkó lẹ́sẹ̀, ibi ni wọ́n fi ń sùn ni, bórí kò lédìdí ibi ni wọ́n fi ń sùn ni, ọmọ pàálẹ̀ mú ọmọ mú lè mú, ibi òun mi máa mú já mi tèmi kù. Láàrí ọjà mo rí odò, láàrí ọjà mo rí òyàlà, ọmọ àjò lórí tantan, èpè mi ò gbọ́dọ̀ pèsè. Èpè ìbínú kí n pẹ́ ẹni tí ò ṣẹni nílé bàbá tó bí n lọ́mọ. Ẹ̀yin lọ́mọ kákú lọ́mọdé kó yẹ ni ó sàn ju ká dàgbà láì nádìyẹ ìrànà lọ nílé bàbá tó bí wọn lọ́mọ. Àṣekú ni ọmọ yàn mi ò yan orí ogbó ìwòyìn ládìídí, gbogbo èkuru àdìdì ni wọ́n kí àwọn màmá tó bí ọlọ́mọ. Adémọ́lá ọmọ Adébímpé jẹ́ ń wá ṣe wéré kí n máa bá ọ̀rẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan, torí kò sí bá a ti lórí kílé ìyá tá a ní nílé bàbá. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù, jẹ́ ń bá ọ̀dẹ́lẹ̀ bàbá tó bí ọ gangan. Ọmọ láńlọ́rọ̀ ni ọ́, ọmọ sádé gbẹ̀rú, ọmọ lójó kóṣó, ọmọ akúrú bí ẹni kù lẹ́sẹ̀, ọmọ akú wéréke tẹ́ ló jẹ lágbà ìmọ̀ ló lẹ́ẹ̀mejì, kúdẹ́ rárá, ọmọ arágbódò fẹ̀yìn ìṣoge, ọmọ arágbódò fẹ̀yìn ìṣoge, àríkà gidá sọ́gídé ènìyàn, ọmọ olójó kóṣó, ọmọ akúwọ̀ bí ẹni kù lẹ́sẹ̀, ọmọ akúwọ̀ bí ẹni kù lẹ́sẹ̀, ọmọ akúwọ̀ bí ẹni kù lẹ́sẹ̀ ni wọ́n kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ akú wéréke sẹ́ ló jẹ lágbà yìí nìyí, ọmọ ọ̀nà méjì, kúdẹ́ ará gbódò kan, ọmọ àgbòtàn fẹ̀yìn sóge nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àrípa gidá sọ́gídé ènìyàn ni wọ́n kí àwọn bàbá rẹ̀. Adémọ́lá ọmọ Adébímpé yìí lọ́mọ ọ̀la ọ̀rọ̀ ogun, ọmọ ògbóyè ilé ládé wẹ̀yìn mọ́ra dé rárá, ọmọ ajé kúkúkú ènìyàn, ọmọ odò mẹ́rin tó lòdì lájà, ìkànṣán wéréke ó lọ òpèrin, ìkànṣán ó lọ ẹ̀yìn jì, èyí tó
tó kù ló lè kù lé Adégbọ̀rọ̀ ní ìmọ̀ àgbọn nílé bàbá tó bí ńlọ́mọ ibi ẹ̀pẹ̀rin sí lẹ́ńpẹ̀ ní òkú ìpẹ̀rin ibi ẹ̀pẹ̀ fùn sí lẹ́ńpẹ̀ lókè èjìgbè ibi ẹ̀pọ̀ rásì lẹ́ńpẹ̀ nísàlẹ̀ lókè èédé ibi ẹ̀pẹ̀ tẹ̀dẹ̀ sí lẹ́ńpẹ̀ nítẹ̀ èdò nílé adé nílàwọ̀ ogun nílé bàbá tó bí ńlọ́mọ gangan ni mo kúkú ń wí. Ìwọ ọlọ́mọ ìwọ̀fà tó bá sùn láàrọ̀ tí lálẹ́ balẹ̀ ajagunlà á lọ ní ìgbéra mẹ́ta àgbò ọ̀tọ̀ọ̀tọ̀ àgùntàn. Lukman àti Nasi ẹ̀yin lọ́mọ Adébímpé ẹ̀yin mà lọ́mọ ewúrẹ́ ńlá tí ń jẹ lẹ́sẹ̀ gbàgede àgùntàn ńlá tí ń jẹ lẹ́sẹ̀ yàrá àkùkọ gàgàrà tí ń kọ́ lálédè nílà níjọ́sí ìyan ló ń jẹ lóde bàbá tí yín orogún ọmọ ògbóye ilé ládé yín wà ìyún mowórádé ará ìlà ẹkú ọmọ ẹkùn ọmọ ẹbọ. ní fi tọdún èyí ṣàṣemọ ọlọ́gbára ọlọ́wọ́n ọba òkè bàbá àtọmọ tí ń ṣọjọ́ bí ló ní Adédàmọ́lá Adédọ́yìn ìgbà ọdún kan ni ẹ ṣe ọdún èyí òun ni ẹ tún máa ṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́wọ́n ọba. Mo kí yín kú ọjọ́ bí o ní o kórí jẹ́ ẹ pẹ́ kórí jẹ́ ẹ ṣàmọ́dún o.